Ìwé wòlíì Hosea, orí kìíní. Ọ̀rọ̀ Olúwa tí ó tọ Hosea, ọmọ Beri wá, lé ọjọ́ Hosea, Jotamu, Ahasi àti Hezekiah, àwọn ọba Juda, àti lé ọjọ́ Jeroboamu, ọmọ Joasi, ọba Israẹli, ìyàwó Hosea àti àwọn ọmọ rẹ̀. Ìbẹ̀rẹ̀ Olúwa sí Hosea. Olúwa sì wí fún Hosea pé, lọ, fẹ́ àgbèrè obìnrin kan fún ara rẹ, àti àwọn ọmọ àgbèrè, nítorí ilẹ̀ yìí ti ṣe àgbèrè gidigidi kúrò lẹ́yìn Olúwa. Ó sì lọ, ó sì fẹ́ Gómérì, ọmọbìnrin Dibulamu, ẹni tí ó lóyún, tí ó sì bí ọmọkùnrin kan fún un. Olúwa sì wí fún un pé, pe orúkọ rẹ̀ ní Jesreeli, nítorí níwọ̀n ìgbà díẹ̀, èmi ó bẹ ẹ̀jẹ̀ Jesreeli wò lé ara ilé Jehu, èmi ó sì mú kí ìjọba ilé Israẹli kásẹ̀. Yóò sì ṣe lé ọjọ́ náà, èmi ó ṣẹ́ ọrùn Israẹli ní àfonífojì Jesreeli. Ó sì tún lóyún, ó sì bí ọmọbìnrin kan. Ọlọ́run sì wí fún un pé, pe orúkọ rẹ̀ ní Lóruàmà, nítorí èmi kì yóò tún máa ṣàánú fún ilé Israẹli mọ́, nítorí tí èmi ó mú wọn kúrò. Ṣùgbọ́n èmi ó ṣàánú fún ilé Juda, èmi ó sì fi Olúwa Ọlọ́run wọn gbà wọ́n là. Èmi kì yóò sì fi ọrún, tàbí idà, tàbí ogun, ẹṣin, tàbí ẹlẹ́ṣin gbà wọ́n là. Nígbà tí ó gba ọmú lé ẹnu Lóruàmà, ó sì lóyún, ó sì bí ọmọkùnrin kan. Nígbà náà ni Ọlọ́run wí pé, pe orúkọ rẹ̀ ní Lóàmì, nítorí ẹ̀yin kì í ṣe ènìyàn mi, èmi kì yóò sì ṣe Ọlọ́run yín. A ó ra Israẹli padà. Ṣùgbọ́n iye àwọn ọmọ Israẹli yóò rí bí iyanrìn òkun, tí a kò lè wọ̀n, tí a kò sì lè kà. Yóò sì ṣe, ní ibi tí a gbé ti wí fún wọn pé, ẹ̀yin kì í ṣe ènìyàn mi, ibẹ̀ lé a ó gbé wí fún wọn pé, ẹ̀yin ni ọmọ Ọlọ́run alààyè. Nígbà náà ni a ó kó àwọn ọmọ Juda àti àwọn ọmọ Israẹli jọpọ̀. Wọn ó sì yan olórí kan fún ara wọn. Wọn ó sì jáde kúrò ní ilẹ̀ náà, nítorí ńlá ni ọjọ́ Jesreeli yóò jẹ́. Hosea, orí kejì. Ẹ wí fún àwọn arákùnrin yín, Ami, àti fún àwọn arábìnrin yín, Roama, Gómérì aláìṣòótọ́, Israẹli aláìṣòótọ́. Ẹ bá ìyá yín wíjọ́, ẹ wíjọ́, nítorí òun kì í ṣe aya mi, bẹ́ẹ̀ ni èmi kì í ṣe ọkọ rẹ̀. Nítorí náà, jẹ́ kí òun kí ó mú gbogbo àgbèrè rẹ̀ kúrò níwájú rẹ̀, àti gbogbo panṣágà rẹ̀ kúrò láàrin ọyàn rẹ̀, kí èmi má bàa tú sí ìhòhò. Èmi ó sì gbé kalẹ̀ bí ọjọ́ tí a bí i, èmi ó sì ṣe é bí ijù, èmi ó sì gbé kalẹ̀ bí ilẹ̀ gbígbẹ, èmi ó sì fi òǹgbẹ pa á kú. Èmi kì yóò sì ṣàánú fún àwọn ọmọ rẹ̀, nítorí tí wọ́n jẹ́ ọmọ àgbèrè, nítorí tí ìyá wọn ti hùwà àgbèrè. Ẹni tí ó lóyún wọn ti ṣohun ìtìjú, nítorí tí ó wí pé, èmi ó tún tọ àwọn àyànfẹ́ mi lẹ́yìn, tí wọ́n fún mi ní oúnjẹ mi àti omi mi, irun àgùntàn mi àti ọ̀gbọ̀ mi, òróró mi àti ohun mímu mi. Nítorí náà kíyèsí, èmi ó fi ẹ̀gún ṣàgbàrá yí ọ̀nà rẹ̀ ká, èmi ó sì mọ odi tí òun kì yóò fi rí ọ̀nà rẹ̀ mọ́. Òun ó sì lépa àwọn àyànfẹ́ rẹ̀, ṣùgbọ́n kì yóò lè bá wọn. Òun ó sì wá wọn, ṣùgbọ́n kì yóò rí wọn. Nígbà náà ni yóò wí pé, èmi ó padà tọ ọkọ mi ìṣáájú lọ, nítorí tí ó sàn fún mi nígbà náà ju ti ìsinsìnyí lọ. Nítorí òun kò tíì mọ̀ pé èmi lé ẹni tí ó fún òun lé ọkà, àti ọtí wáìnì titun, àti òróró, tí mo sì mú fàdákà àti wúrà rẹ̀ pọ̀ sí, tí wọ́n fi ń ṣe Báálì. Nítorí náà lé èmi ó ṣe padà, èmi ó sì mú ọkàn mi kúrò ní àkókò rẹ̀, àti ọtí wáìnì mi ní ìgbà rẹ̀. Èmi ó sì gba irun àgùntàn àti ọ̀gbọ̀ mi padà, tí mo ti fi fún un láti bo ìhòhò rẹ̀. Nísinsìnyí lé èmi ó ṣí ìtìjú rẹ̀ sílẹ̀ lé ojú àwọn àyànfẹ́ rẹ̀, ẹnikẹ́ni kì yóò sì gbà á lọ́wọ́ mi. Èmi ó sì mú kí gbogbo ọjọ́ ayọ̀ rẹ̀ dé òpin, ọjọ́ àsè rẹ̀, oṣù titun rẹ̀, àti ọjọ́ ìsinmi rẹ̀,
gbogbo ọjọ́ ọwọ́ rẹ̀. Èmi ó sì pa àjàrà rẹ̀ àti igi ọ̀pọ̀tọ́ rẹ̀ run ní ti àwọn tí ó ti wí pé, àwọn wọ̀nyí lé èrè mi tí àwọn àyànfẹ́ mi fi fún mi. Èmi ó sì sọ wọ́n di igbó, àwọn ẹranko ìgbẹ́ yóò sì jẹ wọ́n. Èmi ó sì bẹ ọjọ́ Báálímù wò lé ara rẹ̀ nínú èyí tí ó fi tùràrí jóná fún wọn, tí òun sì fi òrùka etí àti ohun ọ̀ṣọ́ rẹ̀ ṣe ara rẹ̀ lọ́ṣọ̀ọ́, tí òun sì tọ àwọn àyànfẹ́ rẹ̀ lẹ́yìn lọ, tí ó sì gbàgbé mi, ni Olúwa wí. Ìfẹ́ Olúwa sí àwọn ènìyàn rẹ̀. Nítorí náà kíyèsí, èmi ó tàn án, èmi ó sì mú wá sí aginjù, èmi ó sì sọ̀rọ̀ ìtùnú fún un. Èmi ó sì fún ní ọgbà àjàrà rẹ̀ láti ibẹ̀ wá, àti àfonífojì Ákórì fún ilẹ̀kùn ìrètí. Òun ó sì kọrin níbẹ̀ bí ilé ọjọ́ ìwé rẹ̀, àti bí ilé ọjọ́ tí ó jáde láti ilẹ̀ Íjíbítì wá. Ó sì ṣe ní ọjọ́ náà, ìwọ ó pè mí ní Ísì, ìwọ kì yóò sì pè mí ní Báálì mọ́, ni Olúwa wí. Nítorí èmi ó mú orúkọ àwọn Báálì kúrò ní ẹnu rẹ, a kì yóò sì fi orúkọ wọn rántí wọn mọ́. Ní ọjọ́ náà lé èmi ó fi àwọn ẹranko ìgbẹ́ àti ẹyẹ ojú ọ̀run àti ohun tí ń rákòrò lórí ilẹ̀ dá májẹ̀mú fún wọn. Èmi ó sì ṣẹ́ ọ̀run àti idà àti ogun kúrò nínú ayé. Èmi ó sì mú wọn dùbúlẹ̀ ní àìléwu. Èmi ó sì fẹ́ ọ fún ara mi títí láé. Nítòótọ́, èmi ó sì fẹ́ ọ fún ara mi ní òdodo, ní ìdájọ́, àti ní ìyọ́nú, àti ní àánú. Èmi ó tilẹ̀ fẹ́ ọ fún ara mi ní òtítọ́, ìwọ ó sì mọ Olúwa. Yóò sì ṣe ní ọjọ́ náà, èmi ó dáhùn, èmi ó sì dá àwọn ọ̀run lé ohùn, wọn ó sì dá ayé lóhùn, lé Olúwa wí. Ilẹ̀ yóò sì dá ọkà àti ọtí wáìnì àti òróró lé ohùn, wọn ó sì dá Jésírẹ́lì lé ohùn. Èmi ó sì gbìn fún ara mi lórí ilẹ̀, èmi ó sì ṣàánú fún ẹni tí kò rí àánú gbà. Èmi ó sì wí fún àwọn tí kìí ṣe ènìyàn mi pé, ìwọ lé ènìyàn mi, òun ó sì wí pé, ìwọ ni Ọlọ́run mi. Hosea orí 3. Hosea àti obìnrin aláìṣòótọ́. Olúwa sì wí fún mi pé, tún lọ, fẹ́ obìnrin kan tí í ṣe olùfẹ́ ọ̀rẹ́ rẹ̀, àti panṣágà, gẹ́gẹ́ bí ìfẹ́ Olúwa sí àwọn ọmọ Ísírẹ́lì, tí ń wo àwọn ọlọ́run mìíràn, tí wọ́n sì ń fẹ́ àkàrà èso àjàrà. Bẹ́ẹ̀ ni mo rà á fún ara mi ní fàdákà 15 àti hómérì báálì kan pẹ̀lú ààbọ̀. Mo sì wí fún un pé, ìwọ ó bá mi gbélé ọjọ́ púpọ̀, ìwọ kì yóò sì hùwà àgbèrè, ìwọ kì yóò sì jẹ́ ti ọkùnrin mìíràn, bẹ́ẹ̀ lé èmi ó jẹ́ tìrẹ pẹ̀lú. Nítorí ọjọ́ púpọ̀ lé àwọn ọmọ Ísírẹ́lì yóò gbélé àìlé ọba, àti lé àìní olórí, àti ní àìní ẹbọ, àti ní àìní ère, àti ní àìní àwọ̀ àyà, àti ní àìní tẹ́ráfímù. Lẹ́yìn náà, àwọn ọmọ Ísírẹ́lì yóò padà, wọn ó sì wá Olúwa Ọlọ́run wọn, àti Dáfídì ọba wọn, wọn ó sì bẹ̀rù Olúwa àti oore rẹ̀ lé ọjọ́ ìkẹyìn. Hosea orí 4. Olúwa fi ẹ̀sùn kan Ísírẹ́lì. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ̀yin ọmọ Ísírẹ́lì, nítorí Olúwa ní ẹjọ́ kan bá àwọn ará ilẹ̀ náà wí, nítorí tí kò sí òtítọ́, tàbí àánú, tàbí ìmọ̀ Ọlọ́run ní ilẹ̀ náà. Nípa ìbúra, àti èké, àti ìpani, àti olè, àti ìṣe panṣágà, wọ́n gbìjà, ẹ̀jẹ̀ sì ń kan ẹ̀jẹ̀. Nítorí náà ni ilẹ̀ náà yóò ṣe ṣọ̀fọ̀, àti olúkúlùkù ẹni tí ń gbé inú rẹ̀ yóò rọ, pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, àti pẹ̀lú àwọn ẹyẹ ojú ọ̀run, a ó sì mú àwọn ẹja inú òkun kúrò pẹ̀lú. Ọlọ́run fi ẹ̀sùn kan àwọn àlùfáà, ṣùgbọ́n má jẹ́ kí ẹnikẹ́ni kí ó jà, tàbí kí ó bá ẹnìkejì rẹ̀ wí, nítorí àwọn ènìyàn rẹ̀ dàbí àwọn tí ń bá àlùfáà jà. Ìwọ ó sì ṣubú lé ọ̀sán, wòlíì yóò sì ṣubú pẹ̀lú rẹ lé alẹ́, èmi ó sì ké ìyà rẹ̀ kúrò. A ké àwọn ènìyàn mi kúrò nítorí àìní ìmọ̀, nítorí ìwọ ti kọ ìmọ̀ sílẹ̀, èmi ó sì kọ̀ ọ́.
tí ìwọ kì yóò sì ṣe àlùfáà mi mọ́. Níwọ̀n bí ìwọ ti gbàgbé òfin Ọlọ́run rẹ, èmi pẹ̀lú ó gbàgbé àwọn ọmọ rẹ. Bí a ti mú wọn pọ̀ sí tó, bẹ́ẹ̀ náà ni wọ́n dẹ́ṣẹ̀ sí mi tó. Nítorí náà, èmi ó yí ògo wọn padà sí ìtìjú. Wọ́n jẹ ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn mi, wọ́n sì gbé ọkàn wọn sí àìṣedéédéé wọn. Yóò sì ṣe gẹ́gẹ́ bí ènìyàn, bẹ́ẹ̀ lé àlùfáà. Èmi ó sì bẹ̀ wọ́n wò nítorí ọ̀nà wọn, èmi ó sì san èrè iṣẹ́ wọn padà fún wọn. Wọn ó sì jẹ, wọn kì yóò sì yó, wọn ó sì ṣe àgbèrè, wọn kì yóò sì rẹ̀, nítorí wọ́n ti fi àti kíyèsí Olúwa sílẹ̀. Olúwa kọ ìbọ̀rìṣà, àgbèrè àti ọtí wáìnì tuntun a máa gba ènìyàn lé ọkàn. Àwọn ènìyàn mi ń béèrè ìmọ̀ lọ́wọ́ igi wọn, ọ̀pá wọn sì fi hàn fún wọn. Nítorí ẹ̀mí àgbèrè ti mú wọn ṣìnà, wọ́n sì ti ṣe àgbèrè lọ kúrò lábẹ́ Ọlọ́run wọn. Wọ́n rúbọ lórí àwọn òkè ńlá, wọ́n sì ń sun tùràrí lórí àwọn òkè kéékèèké, lábẹ́ igi óákù àti igi pọ́púlárì àti igi ẹ̀mù, nítorí tí òjìji wọn dára. Nítorí náà, àwọn ọmọbìnrin yín yóò ṣe àgbèrè, àti àwọn àfẹ́sọ́nà yín yóò ṣe panṣágà. Èmi kì yóò bá àwọn ọmọbìnrin yín wí nígbà tí wọ́n bá ń ṣe àgbèrè, tàbí àwọn àfẹ́sọ́nà yín nígbà tí wọ́n bá ń ṣe panṣágà, nítorí wọ́n yà sí apá kan pẹ̀lú àwọn àgbèrè, wọ́n sì ń bá àwọn panṣágà rúbọ. Nítorí náà, àwọn ènìyàn tí kò bá mọ òye yóò ṣubú. Bí ìwọ Ísírẹ́lì bá ṣe àgbèrè, má ṣe jẹ́ kí Júdà ṣẹ̀. Ẹ má sì wá sí Gílgálì, bẹ́ẹ̀ ni kí ẹ má sì gòkè lọ sí Bet-Áfẹ́nì, bẹ́ẹ̀ ni kí ẹ má sì búra pé Olúwa ń bẹ. Nítorí Ísírẹ́lì ṣe agídí bí ọmọ màlúù alágídí. Nísinsìnyí, Olúwa yóò bọ́ wọn bí ọ̀dọ́ àgùntàn ní ibi ààyè ńlá. Éfrémù dàpọ̀ mọ́ òrìṣà, jọ̀wọ́ rẹ̀ sí. Ohun mímu wọn di kíkan, wọ́n ń ṣe àgbèrè gidigidi. Àwọn olórí rẹ̀ fẹ́ ìtìjú, ẹ̀bùn lé àyè. Afẹ́fẹ́ ti dé pẹ̀lú mọ́ ìyapa rẹ̀, wọn ó sì tijú nítorí ẹbọ wọn. Hosea orí 5. Ẹ gbọ́ èyí, ẹ̀yin àlùfáà, sì tẹ́tí lélẹ̀, ẹ̀yin ilé Ísírẹ́lì, kí ẹ sì gbọ́, ilé ọba náà. Nítorí ìdájọ́ kàn yín, nítorí tí ẹ̀yin ti jẹ́ ẹgẹ́ sí Mispa, àwọn tí a nà sílẹ̀ lórí Tábórì. Àwọn ọlọ̀tẹ̀ sì jinlẹ̀ ní pípanirun, èmi ó sì jẹ́ olùbáwí gbogbo wọn. Èmi mọ Éfrémù, Ísírẹ́lì kò sì pamọ́ fún mi. Nítorí nísinsìnyí, Éfrémù, ìwọ ṣe àgbèrè, Ísírẹ́lì sì díbàjẹ́. Ìkìlọ̀ Hosea nípa ìwà ìbọ̀rìṣà. Ìṣe wọn kì yóò jọ̀wọ́ wọn láti yí padà sí Ọlọ́run wọn, nítorí ẹ̀mí àgbèrè wà láàrin wọn, wọn kò sì mọ Olúwa. A sì rẹ ògo Ísírẹ́lì sílẹ̀ lójú ara rẹ̀. Nítorí náà ni Ísírẹ́lì àti Éfrémù yóò ṣubú nínú àìṣedéédéé wọn, Júdà yóò sì ṣubú pẹ̀lú wọn. Wọ́n ń lọ ti àwọn ti agbo ẹran wọn àti ọ̀wọ́ ẹran wọn láti wá Olúwa, ṣùgbọ́n wọn kò rí i. Òun ti fa ara rẹ̀ sẹ́yìn kúrò lọ́dọ̀ wọn. Wọ́n ti hùwà àrékérekè sí Olúwa, nítorí wọ́n ti bí àjèjì ọmọ. Nísinsìnyí ni oṣù tuntun yóò jẹ wọ́n run pẹ̀lú ìpín wọn. Ogun láàrin Júdà àti Ísírẹ́lì. Ẹfun kọ́nẹ́tì ní Gíbíà àti ìpè ní Rámà, kígbe kíkan ní Bet-Áfẹ́nì. Lẹ́yìn rẹ̀, ìwọ Bẹ́ńjámínì. Éfrémù yóò di ahoro ní ọjọ́ ìbáwí. Nínú àwọn ẹ̀yà Ísírẹ́lì ni èmi ti fi ohun tí ó wà nítòótọ́ hàn. Àwọn olórí Júdà dàbí àwọn tí ó yẹ ojú àlá. Lára wọn lé èmi ó tú ìbínú mi sí bí omi. A tẹ orí Éfrémù ba, a sì ṣẹ́gun rẹ̀ nínú ìdájọ́, nítorí tí òun mọ̀ọ́mọ̀ tẹ̀lé òfin náà. Nítorí náà ni èmi ó ṣe dàbí kòkòrò aṣọ sí Éfrémù, àti sí ilé Júdà bí ìdin.
Nígbà tí Éfrémù rí àrùn rẹ̀, tí Júdà sì rí ọgbẹ́ rẹ̀, nígbà náà ni Éfrémù tọ̀ ará Asiria lọ, ó sì ránṣẹ́ sí ọba Járébù, ṣùgbọ́n òun kò lè mú ọ lára dá, bẹ́ẹ̀ ni kò lè wo ọgbẹ́ rẹ jiná, nítorí èmi ó dàbí kìnìún sí Éfrémù, àti bí ọmọ kìnìún sí ilé Júdà. Èmi ó fà á ya, èmi ó sì lọ, èmi ó sì mú lọ, ẹnikẹ́ni kì yóò sì gbà á sílẹ̀. Èmi ó padà lọ sí ipò mi, títí wọn ó fi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tí wọn ó sì wá ojú mi nínú ìpọ́njú wọn, wọn ó sì wá mi ní kùtùkùtù. Hosea orí 6. Àwọn ènìyàn náà ṣe ìrònúpìwàdà èké. Ẹ wá, ẹ jẹ́ kí a yí padà sí Olúwa, nítorí ó ti fà wá ya, òun ó sì mú wa lára dá. Ó ti lù wá, yóò sì tún wá dì. Lẹ́yìn ijọ́ méjì, yóò tún wá jí. Ní ijọ́ kẹta, yóò jí wa dìde. Àwa ó sì wà láàyè níwájú rẹ̀. Nígbà náà ni àwa yóò mọ̀, bí a bá tẹra mọ́ àti mọ Olúwa, àti pèsè ìjáde lọ rẹ̀ bí òwúrọ̀. Òun ó sì tọ̀ wá wá bí òjò, bí àrọ̀kúrò àti àkọ́rọ̀ òjò sí ilẹ̀. Éfrémù, kí lè èmi ó ṣe sí ọ? Júdà, kí lè èmi ó ṣe sí ọ? Nítorí oore yín dàbí ìkúùkù òwúrọ̀, àti bí ìrì kùtùkùtù tí ó kọjá lọ. Nítorí náà ni mo ṣe fi àkéké wọn láti ọwọ́ àwọn wòlíì. Mo ti fi ọ̀rọ̀ ẹnu mi pa wọ́n, kí ìdájọ́ rẹ lè rí bí ìmọ́lẹ̀ tí ó jáde lọ. Nítorí àánú ni mo fẹ́, kì í ṣe ẹbọ, àti ìmọ̀ Ọlọ́run ju ọrẹ ẹbọ sísun lọ. Ṣùgbọ́n bí Ádámù ti dá májẹ̀mú kọjá, níbẹ̀ ni wọ́n ti ṣẹ̀tàn sí mi. Gileadi ni ìlú àwọn tí ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀, a sì ti fi ẹ̀jẹ̀ bà á jẹ́, àti gẹ́gẹ́ bí ọwọ́ olè ti ń lùmọ̀dé ènìyàn. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ àwọn wòlíì fohùn ṣọ̀kan láti pànìyàn ní ọ̀nà, nítorí wọ́n dá ẹ̀ṣẹ̀ ńlá. Mo ti rí ohun búburú kan ní ilé Ísírẹ́lì. Àgbèrè Éfrémù wà níbẹ̀. Ísírẹ́lì ti bàjẹ́. Ìwọ Júdà pẹ̀lú, òun ti gbé ìkórè kalẹ̀ fún ọ, nígbà tí mo bá yí ìgbèkùn àwọn ènìyàn mi padà. Hosea orí 7. Nígbà tí èmi ìbá mú Ísírẹ́lì ní ara dá, nígbà náà ni ẹ̀ṣẹ̀ Éfrémù fi ara hàn, àti ìwà búburú Samaria, nítorí wọ́n ṣèké. Olè sì wọlé, ọwọ́ olè sì kóni lóde. Wọn kò sì rò lé ọkàn wọn pé, èmi rántí gbogbo ìwà búburú wọn. Nísinsìnyí, iṣẹ́ ara wọn dúró yí wọn ká. Wọ́n wà níwájú mi, ọ̀tẹ̀ ní ààfin. Wọ́n fi ìwà búburú wọn mú kí ọba yọ̀, wọ́n sì fi èké wọn mú kí àwọn ọmọ aládé yọ̀. Gbogbo wọn ní panṣágà, bí àrò tí alákàrà mú gbóná, tí ó dáwọ́ kíkoná dúró lẹ́yìn ìgbà tí ó ti po ìyẹ̀fun tán, títí yóò fi wú. Lé ọjọ́ ọba wa, àwọn ọmọ aládé ti fi ooru ọtí wáìnì mú ṣàìsàn. Ó na ọwọ́ rẹ̀ jáde pẹ̀lú àwọn ẹlẹ́gàn, nítorí wọ́n ti múra ọkàn wọn sílẹ̀ bí àrò. Nígbà tí wọ́n bá ní bùbá, alákàrà wọn sùn ní gbogbo òru. Ní òwúrọ̀, ó jó bí ọ̀wọ́ iná. Gbogbo wọn gbóná bí àrò. Wọ́n ti jẹ àwọn onídàájọ́ wọn run. Gbogbo ọba wọn ṣubú. Kò sí ẹnìkan nínú wọn tí ó ké pè mí. Ísírẹ́lì àti àwọn orílẹ̀-èdè. Éfrémù, ó ti dà ara rẹ̀ pọ̀ mọ́ àwọn ènìyàn náà. Éfrémù ni àkàrà tí a kò yí padà. Àwọn àlejò jẹ agbára rẹ̀ run, òun kò sì mọ̀. Nítòótọ́, ewu wà káàkiri ilé ara rẹ̀, síbẹ̀ òun kò mọ̀. Ìgbéraga Ísírẹ́lì sì ń jẹ́rìí sí ilé ojú rẹ̀. Wọn kò sì yí padà sí Olúwa Ọlọ́run wọn. Bẹ́ẹ̀ ni fún gbogbo èyí, wọn kò sì wá. Éfrémù pẹ̀lú dàbí òpè àdàbà tí kò lé ọkàn.
wọ́n ń kọ sí Íjíbítì, wọ́n lọ sí Asiria. Nígbà tí wọn ó lọ, èmi ó nà àwọn mi lé wọn, èmi ó mú wọn wá ilẹ̀ bí ẹyẹ ojú ọ̀run, èmi ó nà wọ́n bí ìjọ ènìyàn wọn ti gbọ́. Ègbé ni fún wọn, nítorí wọ́n ti sá kúrò lọ́dọ̀ mi. Ìparun ni fún wọn, nítorí wọ́n ti ṣẹ̀ sí mi. Bí ó tilẹ̀ ṣe pé mo ti rà wọ́n padà, ṣùgbọ́n wọ́n ti ṣe èké sí mi. Wọn kò sì ti fi tọkàntọkàn ké pè mí. Nígbà tí wọ́n hu lórí àkéte wọn, wọ́n kó ara wọn jọ fún ọkà àti ọtí wáìnì, wọ́n sì sọ̀tẹ̀ sí mi. Bí mo ti dì, tí mo sì fún apá wọn ní okun, síbẹ̀ wọ́n ro ibi sí mi. Wọ́n yí padà, ṣùgbọ́n kìí ṣe sí ọ̀gá ògo. Wọ́n dàbí ọrùn ẹ̀tàn. Àwọn ọmọ aládé wọn yóò ti pa idà ṣubú nítorí ìrunú ahọ́n wọn. Èyí ni yóò ṣe ẹ̀sín wọn ní ilẹ̀ Íjíbítì. Hosea orí 9. Olúwa bá Ísírẹ́lì wí nítorí ìwà ìbọ̀rìṣà. Fi ìpèsè ẹnu rẹ, yóò wà bí idì sílé Olúwa, nítorí wọ́n ti ré májẹ̀mú mi kọjá, wọ́n sì ti rú òfin mi. Wọ́n ó kígbe sí mi pé, Ọlọ́run mi, àwa Ísírẹ́lì mọ̀ ọ́. Ísírẹ́lì ti gbé ohun rere sọnù, ọ̀tá yóò lépa rẹ̀. Wọ́n ti fi ọba jẹ, ṣùgbọ́n kìí ṣe nípasẹ̀ mi. Wọ́n ti jẹ olórí, ṣùgbọ́n èmi kò sì mọ̀. Fàdákà wọn àti wúrà wọn ni wọ́n fi ṣe òrìṣà fún ara wọn, kí a bá lè ké wọn kúrò. Ọmọ màlúù rẹ ti ta ọ́ nù, Samaria, ìbínú mi sì ru sí wọn. Yóò ti pẹ́ tó kí wọn tó dé ipò àìlẹ́ṣẹ̀. Nítorí láti ọ̀dọ̀ Ísírẹ́lì wá lé ó ti rí bẹ́ẹ̀ pẹ̀lú. Olùṣọ́nà lé ó ṣe é. Nítorí náà, òun kìí ṣe Ọlọ́run. Ṣùgbọ́n àwọn ọmọ màlúù Samaria yóò fọ́ túútúú. Nítorí wọ́n ti gbin ẹ̀fúùfù, wọn ó sì ká àjà. Kò ní igi ọkà, ìrudí kì yóò sì mú oúnjẹ wá. Bí ó bá ṣe pé ó mú wá, àlejò yóò gbé e mì. A gbé Ísírẹ́lì mì. Nísinsìnyí ni wọ́n ó wà láàrin àwọn kèfèrí bí ohun èlò nínú èyí tí inú dídùn kò sí. Nítorí wọ́n gòkè lọ sí Asiria, kẹ́tẹ́kẹ́tẹ́ ìgbẹ́ nìkan fún ara rẹ̀. Éfrémù ti bẹ àwọn ọ̀rẹ́ lọ́wẹ̀. Nítòótọ́, bí wọ́n tilẹ̀ ti bẹ ọ̀wẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè, nísinsìnyí lé èmi ó kó wọn jọ. Wọ́n ó sì káàánú díẹ̀ fún ẹrú ọba àwọn ọmọ aládé. Nítorí Éfrémù ti tẹ́ pẹpẹ púpọ̀ láti dẹ́ṣẹ̀, pẹpẹ yóò jẹ́ ohun àti dẹ́ṣẹ̀ fún. Mo ti kọ̀wé ohun púpọ̀ ti òfin mi sí i, ṣùgbọ́n a kà wọ́n sí bí ohun àjèjì. Wọ́n rúbọ ẹran nínú ẹbọ ẹran mi, wọ́n sì jẹ ẹ́. Olúwa kò tẹ́wọ́ gbà wọ́n. Nísinsìnyí ni yóò rántí ìwà búburú wọn, yóò sì bẹ̀ ẹ̀ṣẹ̀ wọn wò. Wọn ó padà lọ sí Íjíbítì. Nítorí Ísírẹ́lì ti gbàgbé ẹlẹ́dàá rẹ̀, ó sì kọ́ tẹ́ḿpìlì púpọ̀. Júdà sì ti sọ ìlú olódidi púpọ̀. Ṣùgbọ́n èmi ó rán iná kan sí orí àwọn ìlú rẹ̀, yóò sì jẹ àwọn ààfin rẹ̀ wọ́n nírun. Hosea orí 9. Hosea kéde ìjìyà fún Ísírẹ́lì. Má ṣe yọ̀, Ísírẹ́lì, fún ayọ̀ bí àwọn ènìyàn mìíràn, nítorí ìwọ ti ṣe àgbèrè lọ kúrò lọ́dọ̀ Ọlọ́run rẹ. Ìwọ ti fẹ́ èrè lórí ilẹ̀ ìpakà gbogbo, ilẹ̀ ìpakà àti ohun ìfúntí kì yóò bọ́ wọn. Ọtí wáìnì tuntun yóò sì tán nínú rẹ. Wọn kì yóò gbé inú ilẹ̀ Olúwa, ṣùgbọ́n Éfrémù yóò padà sí Íjíbítì. Wọ́n sì jẹun àìmọ́ ní Asiria. Wọn kì yóò ta Olúwa lé ọrẹ ọtí wáìnì, bẹ́ẹ̀ ni wọn kì yóò mu ní inú dùn. Ẹbọ wọn yóò rí fún wọn bí oúnjẹ àwọn tí ń ṣọ̀fọ̀. Gbogbo àwọn tí ó jẹ nínú rẹ̀ ni yóò di aláìmọ́, nítorí oúnjẹ wọn kì yóò wá sí ilé Olúwa fún ọkàn wọn. Kí lẹ̀yin yóò ṣe ní ọjọ́ tí ó ní ìrònú, àti ilé ọjọ́ àsè Olúwa? Nítorí sáà wò ó, wọ́n ti lọ nítorí ìkógun. Íjíbítì yóò kó wọn jọ, Mámfísì yóò sìn wọ́n. Ibi dídára fún fàdákà wọn ni ẹ̀gún ọ̀gà yóò jogún wọn, ẹ̀gún yóò sì wà nínú àgọ́ wọn.
ọjọ́ ìbẹ̀wò dé, ọjọ́ ẹ̀san dé. Ísírẹ́lì yóò mọ̀, aṣiwèrè ni wòlíì náà, ẹni ẹ̀mí náà ń sínwín, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ àti ìríra ńlá náà. Olùṣọ́ Éfrémù wà pẹ̀lú Ọlọ́run mi, ṣùgbọ́n okùn pẹyẹpẹyẹ ni wòlíì náà ní ọ̀nà rẹ̀ gbogbo àti ìríra sí ilé Ọlọ́run rẹ̀. Wọ́n ti bà ara wọn jẹ́ púpọ̀ púpọ̀, bí ilé ọjọ́ Gíbíà. Nítorí náà, òun ó rántí àìṣedéédé wọn, yóò bẹ̀ ẹ̀ṣẹ̀ wọn wò. Ẹ̀ṣẹ̀ àti ìjìyà Ísírẹ́lì. Mo rí Ísírẹ́lì bí èso àjàrà lé aginjù. Mo rí àwọn baba yín bí àkọ́pọ́n nínú igi ọ̀pọ̀tọ́ ní àkọ́so rẹ̀. Ṣùgbọ́n wọ́n tọ Baal-peori lọ, wọ́n sì ya ara wọn sí ìtìjú nì. Ohùn ríra wọn sì rí gẹ́gẹ́ bí wọ́n ti fẹ́. Bí ó ṣe ti Éfrémù, ògo wọn yóò fò lọ bí ẹyẹ, láti ibi àti láti inú àti láti ìlóyún. Bí wọ́n tilẹ̀ tọ́ ọmọ wọn dàgbà, ṣùgbọ́n èmi ó gbà wọ́n lé ọwọ́ wọn, tí kì yóò fi kù ènìyàn kan. Lóòótọ́, ègbé ni fún wọn pẹ̀lú nígbà tí mo bá kúrò lọ́dọ̀ wọn. Éfrémù, bí mo ti rí Tírúsì, lé a gbìn síbi dáradára, ṣùgbọ́n Éfrémù yóò bí ọmọ rẹ̀ fún apànìyàn. Fún wọn, Olúwa, ní ohun tí ìwọ ó fún wọn ní ìṣẹ́nú àti ọmú gbígbẹ. Ìdájọ́ Ọlọ́run lórí Ísírẹ́lì. Gbogbo ìwà búburú wọn ń bẹ ní Gígálì, nítorí níbẹ̀ ni mo kórìíra wọn. Nítorí ìwà búburú ìṣe wọn, èmi ó lé wọn kúrò ní ilé mi, èmi kì yóò fẹ́ràn wọn mọ́. Gbogbo ọmọ aládé wọn lé ọlọ́tẹ̀. A lu Éfrémù, gbòǹgbò wọn gbẹ, wọn kì yóò so èso. Bí wọ́n tilẹ̀ bí ọmọ, ṣùgbọ́n èmi ó pa ààyò èso inú wọn. Wòlíì sọ̀rọ̀ nípa Ísírẹ́lì. Ọlọ́run mi yóò sọ wọ́n nù, nítorí tí wọn kò fetí sí tirẹ̀. Wọn ó sì di alárìnkiri láàrin àwọn kèfèrí. Hosea orí 10. Àjàrà òfo ni Ísírẹ́lì, ó ń so èso fún ara rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀ èso rẹ̀ ni ó mú pẹpẹ pọ̀ sí, gẹ́gẹ́ bí dídára ilẹ̀ rẹ̀ ni wọ́n ya ère dáradára. Ọkàn wọn dá méjì. Nísinsìnyí ni wọn ó jẹ̀bi. Òun ó wó pẹpẹ wọn lulẹ̀, òun ó sì bà ère wọn jẹ́. Nítorí nísinsìnyí ni wọn ó wí pé, àwa kò lé ọba, nítorí tí àwa kò bẹ̀rù Olúwa. Ǹjẹ́ kí lé ọba ó ṣe fún wa? Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ń búra èké ní dídá májẹ̀mú. Báyìí ni ìdájọ́ hù sókè bí igi ìwọ̀ ní àpòrò oko. Nítorí àwọn ọmọ màlúù Bet-Afeni, àwọn tí ń gbé Samaria yóò bẹ̀rù. Nítorí àwọn ènìyàn ibẹ̀ yóò ṣọ̀fọ̀ lórí rẹ̀, àti àwọn baba olórìṣà ibẹ̀ tí ó ń yọ̀ lórí rẹ̀. Nítorí ògo rẹ̀, nítorí ó ti lọ kúrò lọ́dọ̀ rẹ̀. A ó sì mú un lọ sí Asiria pẹ̀lú ẹ̀bùn fún Járébu ọba. Éfrémù yóò gba ìtìjú, ojú yóò sì ti Ísírẹ́lì nítorí ìgbìmọ̀ rẹ̀. Bí ó ṣe ti Samaria, a ké ọba rẹ̀ kúrò bí ìfòfò lójú omi. Ibi gíga Fénì pẹ̀lú, ẹsẹ̀ Ísírẹ́lì lè a ó parun. Ègún ọ̀gà ohun òṣìṣú yóò hù jáde lórí pẹpẹ wọn. Wọn ó sì wí fún àwọn òkè ńlá pé, bò wá mọ́lẹ̀, àti fún àwọn òkè kéékèèké pé, wó lù wá. Olúwa kéde ìdájọ́ lórí Ísírẹ́lì. Láti ọjọ́ Gíbíà ni ìwọ ti ṣẹ̀, Ísírẹ́lì, níbẹ̀ ni wọ́n dúró. Ogun Gíbíà sí àwọn ọmọ ẹ̀ṣẹ̀ kò á lé wọn bá. Ìfẹ́ inú mi ni kí n lè nà wọ́n. A ó sì gbá àwọn ènìyàn jọ sí wọn, láti di ara wọn sí ẹsẹ̀ wọn méjèèjì. Éfrémù sì dàbí ọmọ màlúù tí a kọ́, tí ó fẹ́ láti máa tẹ ọkà. Ṣùgbọ́n èmi rékọjá lé orí ọrùn rẹ̀ tí ó ní ẹwà. Èmi ó mú kí Éfrémù gun ẹṣin, Júdà yóò tu ilẹ̀, Jákọ́bù yóò sì fọ́ ògúlùtù rẹ̀. Ẹ fúrúgbìn fún ara yín lé òdodo, ẹ ká lé àánú, ẹ tú ilẹ̀ yín tí a kò ro, nítorí ó tó àkókò láti wá Olúwa.
tí yóò sì fi rọ̀jò òdodo sí yín. Ẹ̀yin ti tulẹ̀ ìwà búburú, ẹ̀yin ti ká àìṣedéédé, ẹ̀yin ti jẹ èso èké, nítorí ìwọ gbẹ́kẹ̀lé ọ̀nà rẹ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára rẹ. Nítorí náà ni ariwo yóò dìde nínú àwọn ènìyàn rẹ, gbogbo àwọn odi agbára rẹ lé ó sì bàjẹ́, bí Salmani ti bà Bat Abeli jẹ́ lé ọjọ́ ogun, a fọ́ ìyà tútú lórí àwọn ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ li Bétélì yóò ṣe sí yín, nítorí ìwà búburú ńlá yín. Ní kùtùkùtù ni a ó ké ọba Ísírẹ́lì kúrò pátápátá. Hosea orí 11. Ìfẹ́ Ọlọ́run sí àwọn ènìyàn rẹ̀ ọlọ́tẹ̀. Nígbà tí Ísírẹ́lì wà lé ọmọdé, nígbà náà ni mo fẹ́ ẹ. Mo sì pe ọmọ mi láti Íjíbítì jáde wá. Bí wọ́n ti pè wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n lọ kúrò lọ́dọ̀ wọn. Wọ́n rúbọ sí Báálímù, wọ́n sì fi tùràrí jóná sí ère fífín. Mo kọ́ Éfrémù láti rìn, mo dì wọ́n mú lé apá, ṣùgbọ́n wọn kò mọ̀ pé mo ti mú wọn lára dá. Mo fi okùn ènìyàn fà wọ́n àti ìdè ìfẹ́. Mo sì rí sí wọn bí àwọn tí wọ́n mú àjàgà kúrò lé ẹ̀rẹ̀kẹ́ wọn. Mo sì gbé oúnjẹ kalẹ̀ níwájú wọn. Òun kì yóò yí padà sí ilẹ̀ Íjíbítì, ṣùgbọ́n ará Asiria ni yóò jẹ́ ọba rẹ̀, nítorí wọn kò kọ̀ láti yí padà. Idà yóò sì máa gbé nínú ìlú rẹ̀, yóò sì run ìtìkún rẹ̀, yóò sì jẹ wọ́n run nítorí ìmọ̀ràn ara wọn. Àwọn ènìyàn mi ti tẹ̀ sí ìfàsẹ́yìn kúrò lọ́dọ̀ mi. Bí ó tilẹ̀ ṣe pé wọ́n pè wọ́n sí ọ̀gá ògo jùlọ, wọn kò jùmọ̀ gbéga. Èmi ó ha ṣe jọ̀wọ́ rẹ lọ́wọ́, Éfrémù? Èmi ó ha ṣe gbà ọ́ sílẹ̀, Ísírẹ́lì? Èmi ó ha ti ṣe ọ́ bí Adma? Èmi ó ha ti ṣe gbé ọ kalẹ̀ bí Seboimu? Ọkàn mi yí nínú mi, ìyọnu mi sì gbiná pọ̀. Èmi kì yóò mú gbígbóná ìbínú mi ṣẹ, èmi kì yóò sì yí padà láti run Éfrémù. Nítorí Ọlọ́run ni èmi, kì í ṣe ènìyàn, ẹni mímọ́ láàrin rẹ. Èmi kì yóò sì wá nínú ìbínú. Wọn ó máa tẹ̀lé Olúwa, òun ó ké ramúramù bí kìnìún. Nígbà tí ó ń ké, nígbà náà ni àwọn ọmọ yóò wárìrì láti ìwọ̀ oòrùn wá. Wọn ó wárìrì bí ẹyẹ láti Íjíbítì wá, àti bí àdàbà láti ilẹ̀ Asiria wá. Èmi ó sì fi wọ́n sí ilé wọn, lé Olúwa wí. Ìdájọ́ lórí Júdà àti Ísírẹ́lì. Éfrémù fi èké ṣàgbàrá yí mi ká, ilé Ísírẹ́lì sì fi ẹ̀tàn ṣàgbàrá yí mi ká. Ṣùgbọ́n Júdà jọba síbẹ̀ pẹ̀lú Ọlọ́run, ó sì ṣe olóòótọ́ pẹ̀lú ẹni mímọ́. Hosea orí 12. Éfrémù ń jẹ afẹ́fẹ́, ó sì ń tọ afẹ́fẹ́ ìlà oòrùn lẹ́yìn. Ó mú èké àti ìparun pọ̀ sí i lójoojúmọ́. Wọ́n sì bá àwọn ará Asiria dá májẹ̀mú, wọ́n sì ru òróró lọ sí Íjíbítì. Olúwa ní ẹjọ́ kan bá Júdà rò pẹ̀lú, yóò sì jẹ Jákọ́bù ní ìyà gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀, gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ ni yóò san padà fún un. Ó di arákùnrin rẹ̀ mú ní gìgísẹ̀ ní inú, àti nípa ipá rẹ̀ ó ní agbára pẹ̀lú Ọlọ́run. Nítòótọ́, ó ní agbára lórí áńgẹ́lì, ó sì borí, ó sọkún, ó sì bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ó rí ní Bétélì, lébẹ̀lì ó gbé bá wa sọ̀rọ̀. Àní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Olúwa ni ìrántí rẹ. Nítorí náà, ìwọ yí padà sí Ọlọ́run rẹ, pa àánú àti ìdájọ́ mọ́, kí o sì máa dúró de Ọlọ́run rẹ nígbà gbogbo. Àwọn ìdájọ́ mìíràn. Kénáánì ni, ìwọ̀n ẹ̀tàn ń bẹ lé ọwọ́ rẹ̀, ó fẹ́ láti nini lára. Éfrémù sì wí pé, ṣùgbọ́n èmi di ọlọ́rọ̀, mo ti rí ìní fún ara mi. Nínú gbogbo làálàá mi ni wọn kì yóò rí àìṣedéédé kan tí í ṣe ẹ̀ṣẹ̀ lára mi. Àti èmi, Olúwa Ọlọ́run rẹ láti ilẹ̀ Íjíbítì wá, yóò sì ti mú ọ gbé inú àgọ́ bí ọjọ́ àjọ ọ̀wọ́ wọn nì. Èmi ti sọ̀rọ̀ nípa àwọn wòlíì pẹ̀lú, mo sì ti mú ìran di púpọ̀. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àkàwé nípa ọwọ́ àwọn wòlíì,
àìṣedéédé ń bẹ ní Gíleádì bí? Nítòótọ́ asán ni wọ́n ń rúbọ akọ màálù ní Gígálì. Nítòótọ́ pẹpẹ wọn dàbí ebè ní àparò oko. Jákọ́bù sì sá lọ sí ilẹ̀ Síríà. Ísírẹ́lì sì sìn nítorí aya kan, àti nítorí aya kan ni ó ṣọ́ àgùntàn. Àti nípa wòlíì kan ni Olúwa mú Ísírẹ́lì jáde ní Íjíbítì. Nípa wòlíì kan ni a sì pa òun mọ́. Éfrémù mú bínú kíkorò, nítorí náà ni yóò fi ẹ̀jẹ̀ rẹ̀ sí orí rẹ̀. Ẹ̀gàn rẹ̀ li Ọlọ́run rẹ̀ yóò sì san padà fún un. Hosea orí 13. Paríparí ìdájọ́ Ísírẹ́lì. Nígbà tí Éfrémù sọ̀rọ̀, ìwárìrì nì. Ó gbé ara rẹ̀ ga ní Ísírẹ́lì. Ṣùgbọ́n nígbà tí ó ṣẹ̀ nínú Báálì, ó kú. Nísinsìnyí, wọ́n sì dá ẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀. Wọ́n sì fi fàdákà wọn ṣe ère dídá fún ara wọn, àti òrìṣà ìmọ̀ wọn. Iṣẹ́ oníṣọ̀nà ni gbogbo rẹ̀. Wọ́n wí ní tiwọn pé, jẹ́ kí àwọn ènìyàn tí ń rúbọ fi ẹnu kò àwọn ọmọ màlúù ní ẹnu. Nítorí náà ni wọ́n ó ṣe dàbí kùkù òwúrọ̀, àti bí ìrì òwúrọ̀ tí ń kọjá lọ, bí ìyàngbò tí a ti ọwọ́ ìjì gbà kúrò nínú ilé ìpakà, àti bí èéfín tí jáde kúrò nínú ilé èéfín. Ṣùgbọ́n èmi ni Olúwa Ọlọ́run rẹ láti Íjíbítì wá. Ìwọ kì yóò sì mọ Ọlọ́run kan bí kò ṣe èmi, nítorí kò sí olùgbàlà kan lẹ́yìn mi. Èmi ti mọ̀ ọ́ ní aginjù, ní ilẹ̀ tí ó ń pòǹgbẹ. Gẹ́gẹ́ bí a ti bọ́ wọn, bẹ́ẹ̀ ni wọ́n yó, wọ́n sì gbé ọkàn wọn ga. Nítorí náà ni wọ́n ṣe gbàgbé mi. Nítorí náà ni èmi ó ṣe dàbí kìnìún sí wọn. Èmi ó sì máa ṣọ́ wọn bí ẹkùn lé ẹ̀bá ọ̀nà. Èmi ó pàdé wọn bí bíárì tí a gbà lé ọmọ. Èmi ó sì fa àwọn ọkàn wọn ya. Níbẹ̀ ni èmi ó sì jẹ wọ́n run bí kìnìún. Ẹranko ìgbẹ́ ni yóò fà wọ́n ya. Ísírẹ́lì, ìwọ ti pa ara rẹ run. Ní ti pé ìwọ wà lòdì sí èmi, ìrànlọ́wọ́ rẹ. Níbo ni ọba rẹ gbé wà nísinsìnyí nínú gbogbo ìlú rẹ, tí ó lè gbà ọ́? Àti àwọn onídàájọ́ rẹ, ní ti àwọn tí ìwọ wí pé, fún mi lé ọba àti àwọn ọmọ aládé. Èmi fún ọ lé ọba ní ìbínú mi, mo sì mú kúrò ní ìrunú mi. A di àṣedédé Éfrémù, ẹ̀ṣẹ̀ rẹ̀ pamọ́. Ìrora obìnrin tí ń rọbí yóò dé sí i. Aláìgbọ́n ọmọ lé òun, nítorí òun kò dúró lé àkókò sí ibi ìjáde ọmọ. Èmi ó rà wọ́n padà lọ́wọ́ agbára isà òkú. Èmi ó rà wọ́n padà lọ́wọ́ ikú. Ikú, àjàkálẹ̀ àrùn rẹ dà? Isà òkú, ìparun rẹ dà? Ìrònúpìwàdà yóò pa á mọ́ kúrò lójú mi. Bí òun tilẹ̀ ṣe eléso nínú àwọn arákùnrin rẹ̀, afẹ́fẹ́ ìlà oòrùn kan yóò dé. Afẹ́fẹ́ Olúwa yóò ti aginjù wá. Orísun rẹ̀ yóò sì gbẹ, àti ojú ìsun rẹ̀ lè a ó sì mú gbẹ. Òun ó bà ohun èlò dáradára gbogbo jẹ́. Samaria yóò di ahoro, nítorí tí ó ti sọ̀tẹ̀ sí Ọlọ́run rẹ̀. Wọn ó ti ipa idà ṣubú, a ó fọ́ ọmọ wọn túútúú, àti aboyún wọn ni a ó là ní inú. Hosea orí 14. Ẹ̀bẹ̀ Hosea fún Ísírẹ́lì. Ísírẹ́lì, yí padà sí Olúwa Ọlọ́run rẹ, nítorí ìwọ ti ṣubú nínú àìṣedéédé rẹ. Mú ọ̀rọ̀ pẹ̀lú yín, ẹ sì yí padà sí Olúwa. Ẹ wí fún un pé, mú àìṣedéédé gbogbo kúrò, sì fi oore ọ̀fẹ́ gbà wá. Bẹ́ẹ̀ lé àwa ó fi ọmọ màlúù ètè wa san fún ọ. Aṣúrù kì yóò gbà wá. Àwa kì yóò gun ẹṣin. Bẹ́ẹ̀ ni àwa kì yóò tún wí mọ́ fún iṣẹ́ ọwọ́ wa pé, ẹ̀yin ni Ọlọ́run wa. Nítorí lọ́dọ̀ rẹ ni aláìní baba gbé rí àánú. Olúwa ṣèlérí ìgbé ayé tuntun fún Ísírẹ́lì. Èmi ó wo ìfàsẹ́yìn wọn sàn. Èmi ó fẹ́ wọn lọ́fẹ̀ẹ́. Nítorí ìbínú mi yí kúrò lọ́dọ̀ rẹ. Èmi ó dàbí ìrì sí Ísírẹ́lì. Òun ó tanná bí ewéko lílì. Yóò sì ta gbogbo rẹ̀ bí Lẹ́bálónì.
ẹ̀ka rẹ̀ yóò tàn, ẹwà rẹ̀ yóò sì dàbí igi ólífì, àti òórùn rẹ̀ bíi lẹ́bálónì. Àwọn tí ó ń gbé abẹ́ òjìji rẹ̀ yóò padà wá, wọn ó sọjí bí ọkà, wọn ó sì tanná bí àjàrà. Òórùn rẹ̀ yóò dàbí ọtí wáìnì ti lẹ́bálónì. Éfrémù yóò wí pé, kí lèmi ó fi òrìṣà ṣe mọ́? Èmi ti gbọ́, mo sì ti kíyèsí. Èmi dàbí igi fírì tútù, láti ọ̀dọ̀ mi ni a ti rí èso rẹ̀. Ọ̀rọ̀ ìparí. Ta ni ó gbọ́n tí ó lè mòye nǹkan wọ̀nyí? Ta ni ó ní òye tí ó lè mọ̀ wọ́n? Nítorí ọ̀nà Olúwa tọ́, àwọn olódodo yóò sì máa rìn nínú wọn, ṣùgbọ́n àwọn alárékérekè ni yóò ṣubú nínú wọn.